lọ sí ṣètì yìí ẹ má wọ́n sí ìjọ yìí àtàlẹ́yàgbé yẹn kí àwọn èèyàn ní. ṣé ẹ lọ kí àwọn tí ò jọ sí ẹ tẹ́lẹ̀ ṣe ti tẹ́lẹ̀ ní oṣù wọn náà ti tẹ́lẹ̀. Ó máa débẹ̀ ṣé sísọ yẹn ẹ mú máìkì kan lọ́bẹ̀ ẹ lọ́wọ́ fún kábíyèsí ní máìkì kan lórí àgbọ̀dọ̀ bí ọba dìde wá bí. Ìgbà tí mo lè dó sínú oòrùn 24 hours máìkì ká fóònù pa kábíyèsí wa. Kábíyèsí pátápátá ọlọ́run tó mú edé láyọ̀ náà ni ó mú edé láyọ̀ àti àlọ́. Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ fún yín. Àjọṣe lẹ́sìn ni ọdún yìí là ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí 2026 agbára ọlọ́run àdìjọṣe náà ni. Ó kí gbogbo yín pé ẹ kú oríire ẹ kú mímọ̀ ṣe ọlọ́run mọ̀ tì í lẹ́yìn lórí ọmọ lórí aya lórí ọkọ ẹnìkankan yóò ní gbà pé ìbànújẹ́ ayé yín ọ̀rọ̀ ìlọ́run o ẹ ṣe ṣètọ́dún yìí ọdún tó ń bọ̀ yóò jù báyìí lọ o yóò dá gbogbo yín o yóò sì yẹ ìkẹlẹ́ o àwọn tá a wá bí lẹ́sìn tá a wá bí lọ́dún nì náà láti wá tẹ̀mí gbogbo yípo àdànàkórè àkòyá ibi ní ọmọ jẹ́ ti yín o yóò dá gbogbo yín kalẹ́ o Jésù Olúwa wa. Ẹjọ́ ẹ bá mi fún kábíyèsí wa ní àtẹ́wọ́ kí ẹ sì pariwo kábíyèsí o. Kábíyèsí o. Múra lẹ̀ fún Kọ́ṣọ́ra. To the south of all seven Virginians, one guru, blood vessel. Ọ̀yọ́ state ẹgbẹ́ sísá ètò Ọ̀yọ́ state ẹgbẹ́ sísá ẹ má bọ̀ mí. Ìṣẹ́jú márùn-ún ó ti bẹ̀rẹ̀ o. Ó yáyá kí Ògùn state máa múra sílẹ̀. Ògùn state ẹgbẹ́ máa múra sílẹ̀ Ògùn state ìṣẹ́jú márùn-ún ó kù ìṣẹ́jú méjì. Ẹ má wọlé ẹ má ṣe lọ. Síwájú ẹjọ́ síwájú ẹjọ́ ló bá wọn sẹ́ẹ̀tì yìí ni.
ẹ jọ ẹ̀yin omidan yẹn jẹ́ kí fàdí àyà yín kó máa ṣó ó fara hàn dáadáa wọ́n máa lọ gbé máàkì ọ̀yọ́ fún òòlù gbogbo ẹ̀yin olùdíje pátápátá. Ó kù ìṣẹ́jú kan. Ẹ̀yin òyìnbó ẹgbẹ́ tá à ń sọ ó kù ìṣẹ́jú kan. Ẹja ṣe ní pápápá ẹ máa tọ̀ láti táyì. Ogun fèsì lágbo lẹ́yìn wọn yá kẹ́kọ̀ọ́ múra lẹ̀ báyìí. Ogun fèsì ẹgbọ́dà àwọn ogun fèsì wa ò súnmọ́ mi. Àrẹ́jọ́ mi jẹ lóko o. Lára àwọn tó ní ìfà tí wọ́n ní ìgbà ìwọ́n dẹ̀ ti sọ wọ́n fẹ́ ẹjọ́ táàgì yín ẹgbẹ́ tó máa ṣó wọ́n lè mọ àwọn tó ń jó gbogbo olùdíje pátápátá ẹgbẹ́ tí táàgì yín máa ṣó àwọn òkú fún ìpínlẹ̀.
ẹjọ́ ẹnjìníà àwa. Ẹ̀yin tí Ògùn State ṣe time over. Ẹgbẹ́ rántí fi máìkì lẹ́wọ̀n. Ìṣàlẹ̀ ìṣúrẹ́jì. Wọ́n máa bá yín mú máìkì. Ẹ̀yìn ọ̀rẹ́ lè lo òwúrò mélòó wá láti ilé mi. Wọ́n á fún inú máìkì. Òun náà ni wọ́n bá yín pèsè ilé ìkó. Ẹ̀bọ̀ra ńlá ti gbénú ìbú, àdìgí mọ̀mọ́ dáná alóòrù mọ́kàgbù ẹ̀bọ̀ra ńlá ti gbénú omi. Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ dá sọ́bù mi òtútù mú mi o. Alágbólódò dá sọ́bù mi òtútù mú. Àfihàn ọlọ́bẹ̀ ní sùn ọba àbí ni o. Àpẹẹrẹ bí ẹni sùn ọba òde Ìjẹ̀ṣà. Olóbì kan àjẹpọ̀wọ́ra wọn ti alọ́mú. Ọ̀ṣun má fi talẹ̀ ìjẹ́mí aládé kojú má ṣe kọ́mídà sínú mi o. Ẹ má kọlu kámẹ́rà. Ẹgbẹ́rẹ́ yèyé o. Ẹgbẹ́rẹ́ yèyé o. Ọlọ́mọ ìyá o. Ọlọ́mọ ìyá o. Ọlọ́mọ àmùkúdù o. Ó kù ṣẹ́jú mẹ́ta. Ọlọ́mọ àmùkúdù o. Yèyé o. Yèyé o. Ẹgbà ní eléjì gbòòrò. Wọ́n bá ti lọ kí àwọn alága tẹ kí àwọn jọ́jú sí. Yèyé o. Àwọn alága àbí alága àjòkó ó ṣe ní ìdàbẹ́ tó ti tó ṣe wọ́n. Wọ́n ń gbọ́dọ̀ sí ti. Àbí bí àbí sísá ìdọ̀dọ̀ ti yí pọ́ sẹ́yìn ní ìlú sọ. Àwọn ọmọ ẹgbẹ́ mi mọ̀ ní Ìgbà sá. wọ́n bá yọ jù. Ó ní lájẹ̀bọ̀ jápa. Ó kù ṣẹ́jú kan. Ẹ̀rú náà ń bà mí ìwòrò. À ń kojú àwọn ìgbìmọ̀ ó kù ṣẹ́jú tí. Yèyé o, yèyé o, ẹ̀rú náà ń bà mí. Èkìtì state ẹ mọ́ múra báyìí. Àbá ti pè wọ́n tẹ́lẹ̀. Èkìtì state ló kàn báyìí. Èkìtì state. Èkìtì state ẹ máa bọ̀ báyìí. Ẹ sọ fún ìyá oko. A sọ báyìí. No time to share time. Ṣé rí gbogbo nǹkan tá à ń ṣe ń bílẹ̀ ní láti ṣàfihàn irú ẹ̀dá tá a jẹ́ ni tá a bá wá fẹ́ kí wọ́n ṣe ìdájọ́ yẹn bó ti tó àti bó ti yẹ ṣẹ́rẹ́ tó bá fẹ́ ṣàfihàn nǹkan tó bá mú wá bílẹ̀ ní ẹ jẹ́ ká rí wọn dáadáa gbogbo àwa kámẹ́rámánì àti fọ́tógráfà òjijì tá a bẹ̀rẹ̀ sí mú fóònù wá yẹn ẹ̀ ń dì náà àwọn èèyàn yín ní máàkì tó yẹ kán gbà nítorí tá a bá nígbà tí wọ́n bá wá lẹ́ẹ̀kan. That is the major concept of their display. Tẹ́ ẹ̀ bá ti wá jẹ́ ká rí dáadáa, arúgbó yẹn kan rúgbá bó ṣe wù ní o. So tẹ́ bá ti mú nǹkan wá tẹ́ fẹ́ ṣàfihàn ẹ jẹ́ ká rí. Ẹ má jẹ́ kó jẹ́ pé ìtẹ́ wá ya fọ́tò la máa rí. Ẹ jọ̀ọ́ ẹ ṣé gan ni. Thank you sir. Thank you.
gbọ̀ngàn ló ṣẹlẹ̀ àbí ọ̀gá wa jọ́lí sà. lẹ́yìn tó ti sì bọ́ ṣe ṣe lọ́yìn kí a pè gọ́ọ̀gọ́ wa bàbá tí ọlọ́run ní kíkọ́ ní gbogbo ọ̀rọ̀ stéètì mọ́ bàbá wa ẹnjìnìà Ṣèyí Mákindé for representative wọn wà ní àwọn ní commissioner tí wọ́n bá ti ṣe máa ń bá orúkọ bàbá máa pè wọ́n dáadáa especially àwọn tó represent gọ́ọ̀gọ́.